káàbọ̀ sórí ìkànnì tó bá dé ìgbà ọkọ tẹ́ wò wá ní abẹ́kẹ́ subscribe kẹ́lẹ́ máa jẹ ìgbádùn gbogbo ṣe náà lágbo òṣèré àti ìròyìn káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. A sọ̀rọ̀ nípa àwọn tí ó jẹ́ kí omi àlàáfíà orílẹ̀-èdè yìí ó tòrò. Ọmọ orílẹ̀-èdè yìí náà ni wọ́n o. Wọ́n nífọ̀n, wọ́n lè kánná, wọ́n lè ń ka. Àárí wọn ṣẹ́gun àríbi tí wọ́n sí. Àwọn eléyìí wọ́n ń pè ń Cabal. Cabal yàtọ̀ sí cartel. Wọ́n bá sọ pé àwọn kan egbòogi olóró cartel. Yóò túmọ̀ sí pé àwọn tí wọ́n ń ṣe tó le tí wọ́n ń kó nǹkan àlùmọ́nì tàbí ọjà tí ò bófin mu kó lórílẹ̀‐èdè kan lọ sórílẹ̀‐èdè míì, àwọn wọ́n ń pè ní cartel. Àwọn tí wọ́n ń pè ní Cabal ńlá àwọn afàìjòyè tí ń ṣàkóso ìlú. Wọn ò jọba ṣùgbọ́n àwọn ló ń làṣẹ tí ń bẹ lẹ́nu ọba. Ìbá ní kábíyèsí afẹ́kẹ́ ṣe báyìí, kábíyèsí ó pòun ó fún ilé sí lọ́la. Ó láwọn tí ó fọ̀rọ̀ lọ́nu, àwọn yẹn là ń pè ní Cabal. Oríṣiríṣi àwọn èèyàn ló ti jẹ lórílẹ̀‐èdè yìí. Bí wọ́n bá nípinnu rere páwọn ó ṣe fún Nàìjíríà, bí wọ́n bá ti délé ìjọba, pàápàá jùlọ ńgbà tí wọ́n dé Aso Rock yìí bírí lọ́rọ̀ wọn ó yìí, a máa wò pé ẹni tó ti bá wa sọ̀rọ̀ mọ́ránmọ́rán ságbára kan ń bẹ ní Aso Rock tí ń da orí wọn rú ni àbí tí ń yí èrò wọn padà. Lo and behold, àwọn èèyàn kan ń bẹ ní kọ̀rọ̀ mọ̀mọ́dá kan, wọ́n lágbára ju ààrẹ lọ. Àwọn eléyìí ló lè pé kó gun ọjà, wọ́n lè pé kó gun ó sinmi. Àwọn eléyìí ló lè sọ pé kí ìdìtẹ̀gbàjọba ó wáyé, tí ó sì wáyé, tí ó sì lọ́rọ̀wọ́rọsẹ̀, tí kinní kan ò ní ṣe, tí mìmì kan ò ní mì. Ṣùgbọ́n àwọn olórí kan náà ń bẹ tí wọ́n gbọ́n nú gbọ́n lẹ́yìn. Nínú wọn ni Bola Ahmed Tinubu wà. Ààrẹ Bola Ahmed Tinubu ọ̀gọ̀, ọ̀bọ ọ̀gọ̀. Ààrẹ mọ̀ tí ń ṣe. Ó mọ̀ wípé bí èèyàn bá fẹ́ tayò, ó bá fẹ́ bá ọlọ́gbọ́n tayò, ó bá fẹ́ bá ọ̀tá tayò, ó ní bá ti ṣe. Ṣé gbàgbé Yorùbá ní ọ̀pọ̀ òpè nípa ọ̀tá. Ọ̀gbọ́ Yorùbá ń dáadáa, ọ̀pọ̀ òpè nípa ọ̀tá. Báwọn òpè bá ṣùjọ sójú kan gangan against ọ̀tá, wọ́n dẹ̀ win ní ọ̀tá. Ọ̀tá lẹ́ńtọ́ máa yóò ta, òpè lẹ́ńtí ọmọ wa yóò yí. Ó túmọ̀ sí pé òpè kóra wọn jọ sẹ́gbẹ́ kan, ọ̀tá kóra wọn jọ sẹ́gbẹ́ kan. Àwọn òpè ní ọmọ pé mọ́gbọ̀wọ́ yín nǹkan ló yẹ kó o tí ì kó ilé ní ọkọ́kọ́ fà lọ́nà. Àárọ̀ ọmọ kan ọ̀tá kò ní lè sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń kọ́ ohun nínú ọmọ bí bẹ́ẹ̀ ni òpè ọmọ jẹ. Gbà tó bá yá ọ̀tá ní òpè dúró. Ta ni mò ń bá tayò gan láàrin yín? Ṣé kí n dálẹ̀ kẹ́ mọ́ ta nǹkan yín? Èyí ò bínú kó wájú wọn kí wọ́n má fi lu ààrẹ ṣe ẹ̀yẹ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ orílẹ̀-èdè kórílẹ̀-èdè ṣe rí tí Nàìjíríà lọ́wọ́ aburú jáì. Torí wípé àwọn tá a pè lólórí, ìfẹ́ wa gan ò fi gbogbo ara sí lọ́kàn wọn dáindáin. Ńlóye jẹ́ pé bí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀ pé wọ́n ṣàkíyèsí tàbí pàṣẹ fún wọn, ńláṣẹ ti ń múlẹ̀. Torí pé àwọn gan ò ní kan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìnirú wa ò sí gbọ́dọ̀ débi pa afẹ́ sòṣèlú afẹ́ ṣèjọba. Torí pa ńlá sẹ́fọ̀n bí làwọ́ ṣe o. Ẹ̀bá àyọ mi ń jọ́ kejì. Ẹ̀yin tẹ́ mọ kọ́kọ́ rí gẹ́gẹ́ bí kàndánù rẹ̀ sí un, tẹ́ ẹ pera yín Cabal un, wọ́n ti kọ́kọ́ pàṣẹ kan lọ yanjú gbogbo yín pátápátá lágbára Ọlọ́run. Mi ìyẹ̀rú ọ̀kì ìyẹn burú afájà lọ àṣejù ojú ọjà. Well, kí ló dé torílẹ̀-èdè Amẹ́ríkà fi káwọn ọmọ ogun ẹ̀ kúrò ní àyín? US pulls troops from Nigeria after counter-terrorism operation. General Anderson ló lead wọn wá bí. The United States has withdrawn the majority of its military personnel
deployed to Nigeria for a joint counter-terrorism mission in the Lake Chad Basin while maintaining intelligence sharing and other security cooperation with Nigeria authorities. Wọ́n pa àwọn ọ̀ràn wá lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n àìbó ní sùúrù wá dèdè egun. Ẹ má gbàgbé orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè tó létò ni. Wọn ò ráàyè gbadìẹ ẹ̀sìn. Ńgbà wọn ti ń bọ̀ wọn ti lọ́jọ́ tán fẹ́ kúrò. Alágẹmọ ti bímọ ẹ̀ ná. Àìmọ́jó ń bẹ lọ́wọ́ alágẹmọ. Ní tí wọ́n kọ́ wa bó bá wù á ká lò ó. Ntọ́ yẹ ká ṣe bó bá wù á ká ṣe é. But lo and behold, sógun àwọn onísùnmọ̀mí lè tán Nàìjíríà mọ̀dá òtẹ̀. Ẹ farabalẹ̀ mọ́ gbọ́ mi o. Commander of US Air Force in Africa, General Dagvin R.M. Anderson, announced the development during a virtual press briefing on the outcome of the African Chiefs of Defense Conference 2026. He said, the partnership between Washington and Abuja remain active, particularly in intelligence operations targeting the Islamic State (ISIS). According to Anderson, the specific mission that required the deployment of US troops has been completed. Eléyìí tẹ́ ẹ ti nílò presence wa pé ká yọjú ká wà ńbẹ̀ àti ṣe àti parí iṣẹ́ tiwa. Tàbùrọ̀ kọ́ mọ. Ogun Amẹ́ríkà sínú igbó ńlá sọ pé làwọn kò tó máa bá Tinubu. Ó fẹ́ gba Nàìjíríà ni, ó fẹ́ gbé Nàìjíríà fún orílẹ̀-èdè Amẹ́ríkà, ó fẹ́ ta Nàìjíríà fún Amẹ́ríkà ni, ńgbọ́ jẹ́ pọ̀ lẹ́ni, ńgbọ́ jẹ́ pé òun ò lè ṣàkóso, ó ti gbàkóso Nàìjíríà lọ́wọ́ Amẹ́ríkà. Gbogbo àwọn nǹkan yẹn máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Okay. Prompting the withdrawal of the most personnel, however, it noted that the United States will continue providing intelligence assistance at the request of the Nigeria government. Bẹ́ẹ̀ bá béèrè o, bẹ́ẹ̀ bá béèrè ìrànlọ́wọ́ lórí àwọn nǹkan kan logistic intelligence á ṣe fún yín o at request. Wọ́n ti jẹ́ oyè ntẹ́ ẹ̀ bá pe àwọn ò ní yọjú sí mọ́ wàhálà ilé ayé tẹ́nu. He said, and I quote, and so that operation in the Lake Chad Basin of Nigeria not only helped the countries in that immediate region, it also helped countries globally as that disrupts the ISIS network. And then we have withdrawn much of our forces that were just there for that operation, but I continue the partnership that Nigeria has asked for to help continue with intelligence sharing and the understanding that is necessary to be able to prosecute this difficult task. The U.S. Air Force commander described Nigeria as a key regional partner with a capable military, saying the collaboration between both nations had produced notable gains in the fight against ISIS. He credited intelligence cooperation between the two countries for enabling an operating that eliminated the second highest ranking figure in the global ISIS network. He said, and I quote, I think the partnership that we've shown recently with Nigeria, where Nigeria is a very capable and large country, it's got a strong economy, it's got a large educated population, it's got a very capable military. But there are things that we have learned in the counter-terrorism fight over several years that we were able to assist and integrate with them to help them with their intelligence and help with intelligence sharing that eventually led to a cooperation effort to where we were about to bring some unique capabilities that US brings and be able to prosecute together the number 2 leaders within the ISIS or Daesh organization, who is responsible for much of their global operations, their global media and their recruiting. Okay? Sáwọn terror ò ní láǹfààní àti recruit ọmọ ogun mọ́. All right. Anderson said the operation underscored the effectiveness of intelligence collaboration over prolonged foreign troops deployments. He said, and I quote, so I think as we go forward, that is an example of how we are looking at engaging with partners to help them be more effective
by only bringing unique US capabilities that allow the partner to be effective in these fights. While state police may be Nigeria's next security imperative, we also called for deeper intelligence cooperation among African countries to tackle terrorism, drug trafficking, and other cross-border crimes. The US commander cited a recent multinational operation that intercepted a record 31,000 shipments of cocaine originating from South America and passing through the West African coastline, saying effective intelligence sharing made the seizure possible. He said, and I quote, "I was able to coordinate through our interagency in the United States through Africa and then notify some of the partners, and eventually it was a Spanish ship that interdicted the ship that had 31 tons of cocaine on it, and it turns out in the largest interdiction of drugs or at sea that we've ever seen." He added that sustained collaboration among African governments, international allies, and private sector stakeholders will be vital to confronting security challenges while fostering economic growth and attracting investment across the continent. Continent wo láti wá attract economic and investment Ọlọ́run ràn wá lọ́wọ́. The United States deployed about 200 military personnel to Nigeria in February 2026 to assist with intelligence, surveillance, and counter-terrorism operations in the Lake Chad Basin as both countries expanded cooperation against ISIS and other extremist groups operating in the region. Now, ẹ já bèrè lọ́wọ́ ara wa àkọ́kọ́, ṣé wọ́n achieve tó yẹ kí wọ́n achieve? Ṣé wọ́n rí nǹkan mú bọ̀? Ṣé ibi tí wọ́n fi wá sí kọ́ náà, ibi tán ti bá wa náà kọ́ ni wọ́n fi wá sí? Ṣé wíwà wọn, dídúró wọn, ṣé yóò so èso rere fún wa? Well, n tó gbé mi wá gangan, ẹ já bọ́ sórí ẹ̀ sàn-án ọ̀rọ̀ láti ẹnu captain kí ló kọ wọn náà, ẹ jẹ́ wọ́n dárúkọ wọn fúnra wọn. Retired. I have been to 5 countries to fight war. I have 5 war medals. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. My name is Captain Efyong Eyo, retired. Captain Efyong, retired. I have been to 5 countries to fight war. I have 5 war medals. Who truly owns Nigeria? Who is the owner of this country? Who owns Nigeria? Who is a Cabal? You have been hearing Cabal, Cabal, Cabal. Who is a Cabal? Aliko Dangote. I was listening to him. He said when he was preparing for this refinery that is helping Nigeria, helping Africa and the entire world today, you see, God showed him that there will be a problem between Iran, Israel, and America, and the Strait of Hormuz will be closed. Because of that, he went ahead to do this thing. But Cabal fought him. Dangote said the Cabal fought him, that he fought back. He remained small. They would have defeated him, just small. Who are the Cabals? Who owns the Cabal? Who controls the Cabal? Now let's go on. Someone gave an order in Niger State before the kidnapping of those children. Someone gave an order, according to the governor of Niger State. Soldiers were there. Then there was an order that the soldiers should be withdrawn. The moment the soldiers withdrew, the kidnappers entered there and kidnapped the school children. Who? Now, mo nígbàgbọ́ pé gbọ́ nǹkan tí máàní yìí sọ. Nígbà tí Dangote fẹ́ bẹ̀rẹ̀ refinery ẹ̀, ó láwọn Cabal kọjú ìjà sí. Wọ́n bá jà, ó ní ṣe, ó gbọ́dọ̀ ṣe, kò yẹ kó ṣe. Wọn ò fẹ́ gbà fún. Wọ́n bò ń jà, ó náà bá wọn jà padà. Ó kù kékeré kí wọ́n ṣẹ́gun débi tó fi lè múrẹ̀wẹ̀sì ọkàn wá tàbí tí ó fi sọ pé òun ò ṣe mọ́. Òun náà lọ́lọ́run gbàkóso. Alright, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Àwọn Cabal ló ń control what? Because majority wọn, àwọn nǹkan tó kó tá a kó papọ̀ tí ń jọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń control ẹ̀. Importer, exporter lórí nǹkan gidi, àwọn ni. Ẹrù wọn kò lè má kọjá ní pọ́ọ̀tù. Ẹrù wọn ò lè má kọjá lọ́dọ̀ custom, kò sẹ́ni tí yóò dá dúró. Now, ìjínigbé tó wáyé nípínlẹ̀ Niger àbí tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, ọ̀dà ló wá táwọn ajínigbé yẹn fi rí iléèwé yẹn wọ̀ jọ́jẹ̀tẹ́.
àwọn security ń bẹ ń bẹ order yẹn wá pé káwọn security yẹn ó kú ń bẹ security kú ń bẹ àwọn ajínigbé wọlé ìwé wọ́n ká àwọn ọmọ ọlọ́mọ lọ ó wá ní béèrè wípé ta ni Cabal máa yìí lòun ò rìtáyà kò tí ì tásìkò tó yẹ kóun ó rìtáyà ara ń kúrò nínú iṣẹ́ ológun ni kí ló jẹ́ kóun ó kú ń bẹ òun rí wípé iṣẹ́ tóun yàn láàyò tóun gbà òun ò lè discharge conveniently bó ṣe yẹ kóun ó ṣe àwọn ọ̀gá kan ní ọmọ pàṣẹ against will òun àti tó yẹ kó ọmọ Nàìjíríà ó jẹ láǹfààní pẹ̀lú iléeṣẹ́ ológun ṣé gbàgbé àkàndọ̀rọ̀ ikùn kò mọ sọ statement kan lórí àwọn tí wọ́n ní wọ́n ń wá àwọn ọmọ tí wọ́n kó níjọba àbílẹ̀ Oríire mo ní sẹ́ ṣúọ̀ páwọn iléeṣẹ́ ológun yìí wọ́n ń wọnú igbó yẹn ṣé ìṣepẹ́bì kan wọ́n jókòó sí tá a wá ń kájọ́ fún wọn lọ́kàn tiwa tá à ń pé wọ́n ti fẹ́ ṣe tán wọ́n ti fẹ́ débẹ̀ wọ́n ti fẹ́ kàn wọ́n ò ní pẹ́ gbà àwọn ọmọ yìí jáde ṣé gbàgbé because ó lọ́gà tí ń control wọn ṣebí president ló ní kẹ́ ẹ máa lọ àbí kò sí problem ẹ̀yin ẹ kúò lójú wọn bẹ́ẹ̀ bá ti débì kan ṣe fàájì tí ẹ mọ̀ mẹ́mu bọ́ bá sì dalẹ̀ ẹ jáde ẹ pẹ́ rí nǹkan kan tàbí kẹgbẹ́ ti fẹ́ débẹ̀ mọ̀ tàn wọ́n títí tọ́nà àwọn ọmọ yìí ó fi jìnnà àwọn ọmọ Chibok tán kó ń jò ní eré ni àwàdà ni tí wọ́n fi kó wọn ré kọjá bọ́dà inú igbó Sambisa náà wọ́n wà inú igbó kínní kan náà wọ́n wà tí wọ́n fi kó wọn ré kọjá bọ́dà tí wọ́n fi fẹ́lẹ̀ tí wọ́n fún lóyún tí wọ́n fi ta ilé tí wọ́n tà lẹ́rú táwọn ìyá àwọn ọmọ wọn fi gbàgbé wọn. Now who is the Cabal? Another question ni pé sáwọn Cabal kì í kú ni? Lo and behold àwọn Cabal ò kì í kú ìdí tí wọn ò fi ń kú leléyìí jẹ́ n ṣàlàyé òun ni wípé to the best of my own understanding àwọn ex-president ní máa ń jẹ́ Cabal lójú òye tèmi with my own calculation because nobody is more powerful than the ex-president torí president lórílẹ̀ lóróde Yorùbá sì ni morílẹ̀ moróde kì í jẹun àwùjọ tì àwọn ni wọ́n mọ̀ fún tán mọ̀ gbé wọ́n ti control di country rí any president tí yóò bá sì jẹ́ yóò dé ọ̀dọ̀ wọn ní kọ̀ọ̀kan ẹ lọ wádìí ẹ̀ dáadáa ńgbà Bola Ahmed Tinubu fẹ́ contest ṣé kò dọ́dọ̀ Babangida ṣé kò consult Abdulsalami ṣé kò consult Buhari ṣé kò consult Goodluck Jonathan ṣé kò dọ́dọ̀ Yakubu Gowon there is no way yóò consult wọn because àwọn ló ṣẹ́kù lálágbára kò tún sálágbára kankan mọ́ lórílẹ̀‐èdè ju àwọn ààrẹ lọ àwọn yẹn ni máa ń dúró gẹ́gẹ́ bí ìyá àgbà ni máa ń dúró gẹ́gẹ́ bí àjẹ́ ládùúgbò àwọn làjẹ́ orílẹ̀‐èdè àtẹ̀bádẹ̀ wá wò ó yàtọ̀ sí Goodluck Jonathan kò sí eléyìí tí ọ̀jagun rí láàrin wọn so lọ́kàn tèmi bẹ́ẹ̀mi ṣe rò lójú ìwòye tèmi àwọn ex-president ni máa ń jẹ́ Cabal kí wá nìdí tí wọn kì í fi kú kí nìdí tí wọn kì í fi tán òun ni pé báwọn kan ṣe ń kú làwọn kan ń kúrò lórí àlééfà náà ń darapọ̀ mọ́. So that is just the bitter truth. The order. Who gave? Senator Adam Oshimole shouted in the Senate. Everybody was making video about that. They say, who gave the order? They must bring the person to justice. Senator Godswill Adam Oshimole kàn fi ariwo ṣòfò lásán. Ta ló give order pé káwọn security yẹn kó ń bẹ̀ tán fi ráwọn ọmọ yẹn kó? Wọ́n lápá bí ó kàn wò bí orí ẹran ni. Kíní yẹn ti kọjá agbára wọn, ó kọjá òye wọn. Má jiyàn dé láfáwódá, má jiyàn láfáwódá, wọn ò gbọ́dọ̀ jiyàn. Tinubu ò gbọ́dọ̀ jiyàn tán bá pàṣẹ fún. Ẹni tí ń wápò tàbí tí ẹ̀sẹ̀ ń bọ̀ ló lè pàṣẹ fún president tí ò ní gbọ́ kì í ṣẹni tó ti kú tó ti débẹ̀ rí tó ti kú ń bẹ̀ ní tí wọ́n sọ fún ni pé bá a ṣe bá nu báwa náà ṣe fi síbẹ̀ nìyẹn wọ́n wá fún ní reference ọ̀ràn tí ìgbà báyìí tí mo wà lórí oyè nǹkan báyìí tó ṣẹlẹ̀ kí ló dé tí mo fi gbà kí wọ́n ṣe kẹ́mi mi ọmọ bàbá lọ ní nígbà tí wọ́n dàgbà tó stage yẹn tẹ́rù kú tún bà wọ́n
àwọn olórí burúkú fẹ́ ju sáyé. Was here looking at him like movie. He cannot do anything. Who is that cabal that is making about you that I know and they can talk anyhow, cannot talk? Who is that cabal? Who controls the cabal? Who owns the cabal? That Adam Shimon with all his money, at the end of the day, he cannot do anything. Who is the cabal? Who is controlling Nigeria? Now, we have what we call service chiefs. The chief of army staff, the chief Okay, àwọn service chief wa. of air staff, the chief of naval staff, the inspector general of police, or maybe the chief of the bandit staff if we have another one. And we know that the overall is the chief of defense staff. Now, when you reach the time for them to take order, you reach the time for chief of army staff to give order, he go give excuse, in the fear. You reach the time of chief of naval staff to give order, in the fear. Now, mo nígbàgbọ́ pé majority wa náà máa ṣàkíyèsí láyé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tí wọ́n ní wọ́n discover list àwọn tó ń sponsor Boko Haram. Ó tún nira fún gọ́ọ̀mẹ̀ntì láti announce wọn. Ọ̀wá ní òsì kábàámbì kankan. Ó nira fún ìjọba, ó nira fún a whole president láti announce orúkọ wọn, láti gbókọ wọn síta. Wọ́n ẹ̀sẹ̀ ń sọ pé we've gotten their name, we will announce soon. Announce soon bó. Ǹjọ́ mo ti rí náà ní ti kéde ẹ̀ síta nítọ̀dọ̀ tèmi. Later ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè ní mọ̀ pé mi ìmọ̀ tí mo fi sọ síta ẹ̀ bá ti tètè sọ̀rọ̀. Káàjọ máa rọ òwúrọ̀ fún ẹ̀. Àwọn èèyàn ti kọ́kọ́ mọ tí ń ṣẹlẹ̀ náà. Ká tó jọ máa bẹ̀rẹ̀ wa lábẹ́lé. Reach the time of chief of air staff to give order, in the fear. It reach the time of inspector general of police to give order, in the fear. Hey, that will never even do so. It reach the time for the chief of defense staff to give order, in the fear. In the fear. Say the chief of defense staff was even saying, they are prodigal son, we are giving a son, they will come back, they will repent. Prodigal son. Now, is that not true? Ṣé kìí sòótọ́? Àwọn chief of defence staff ó ní prodigal son ń làwọn agbésùnmọ̀mí. Àwọn ọba wọn sọ̀rọ̀ wọn ó repent, wọ́n tọrọ àforíjì, ilẹ̀ fi ń gbọ́ repentant bandits, repentant Boko Haram. Àwọn ìwo ló fún wọn ní order wípé eléyìí tó bá ti repent o, inú àwọn ọlọ́pàá ni ẹ tún kó wọn sí, inú sọ́jà ni ẹ tún dà wọ́n mọ́. Ta ló fún wọn ládvice bẹ́ẹ̀? Ẹ ti rí i pé agbára kan bẹ tí ń control orílẹ̀-èdè Nàìjíríà. Kò sáǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ ju pé kí wọ́n pín yẹlẹyẹlẹ kí kálukú ọmọ bá tiẹ̀ lọ. Honestly. From chief of defense staff of Nigerian army, you just say that man don't get sense. In the fear. Why in the fear? Who in the fear? A whole general, the fear. You never do, because we will not say that the military could solve the problem of Nigeria. Allah, you know, go solve. During the time of Goodluck Jonathan, unlike other African president, typically a Nigerian president, who has all the power, when they were counting the election, Jonathan said he received call, threats of life, that he has to give up the election. Even though they would have killed him. President, the fear said they go kill him. Who won't kill president? That means you get person, we have past president in Nigeria. So that means any person who become Nigerian president is like SUG president, Student Union Government president. You know, as a SUG the people we have in Nigeria as president, they are SUG president. You don't have the power. I'm not here to mock them. I'm here to tell you something so that you pity them. So that you cry for your country, Nigeria. There must be a way out. Now, you could say, go on, if you're man, don't mind me, don't bring me, go grow. What about IBB? General Ibrahim Badamusi Babangida. During his book, when he was launching his book, he confessed. He said he annulled June 12 election because they threatened to kill him. Because if I now know, they go kill me. The whole IBB, the Baba, he said they fear Cabal. Who be that Cabal? Who won't threaten IBB? Nigerians, I don't know what happened for this control. Me, I retired from the army voluntarily. I know some complete 35 years. I know why I live. Because I don't go seek this country as I don't want to continue again. Because I'm not serving Nigerian army. Now listen to me. The first lady, the present first lady, President Tinubu's wife, thanked the US for bombing terrorist location in Nigeria. Now,
tẹ́ bá fojú inú wò dáadáa lóòótọ́ àmì ìtẹ́mi pẹ̀lú yín reason dáadáa ní December 25 orílẹ̀-èdè Amẹ́ríkà ju àdó olóró sí agbègbè kan Sókótó wọ́n láwọn fi pa àwọn onísùnmọ̀mí. Now ntí màá nìyí ń sọ ní pé Madam Olúrẹ̀mí Tinubu wá ń sọ fún orílẹ̀-èdè Amẹ́ríkà pé àwọn tó ń fẹ́ sí o. It means ààrẹ fúnra lára ẹ̀ kò lè ju àdó olóró sí àwọn onísùnmọ̀mí kò tó bẹ́ẹ̀. bóyí ọ̀rọ̀ yẹn bá yé ẹ̀yin náà dáadáa kò tó bẹ́ẹ̀. Because kí ló dé tí ò lè tó ń gangan ò lè ṣe fúnra lára ẹ̀ kílẹ̀ta ẹ̀sẹ̀ ń fi ọ̀yà sùn ká tó kù ládàá. bí president bá tó bá sọ fáwọn iléeṣẹ́ ológun pé bẹ́ẹ̀ bá ti fojú kàn wọ́n ẹ yìnbọn pa wọ́n àwọn èèyàn jáde lókè ọ̀yà wọ́n ní ẹ má pa wọ́n o ẹ má pọ̀ mọ́ àwọn o ọmọ líle ni wọ́n o a lè fọwọ́ ọ̀tún bọ́mọ wí ká fi tòsì fámọ́ra ni o ẹ̀já pè wọ́n ká bá wọn sọ̀rọ̀ ntúbí nùbí ká béèrè kí ni wọ́n fẹ́ ká béèrè kí ni ń dùn wọ́n ká béèrè tí wọ́n fẹ́ gbà àwọn kan ó jáde lókè ọ̀yà bẹ́ẹ̀. In Sokoto, and she still went ahead to appeal that President Trump should come back and do more bombing, meaning Nigerian president self, get power to bomb terrorists in Nigeria. He doesn't have the power. President Tinubu is not weak. He's not weak. Of course you know. President Tinubu is in a place where he say, he just think say he go work, but when he reach here, because he say, I saw this place be, he no fit come, who born him? President Tinubu no fit give order, he no fit, don't mind all this what they do. That's when they go French, when they go Benin Republic, go carry the committee, say na him, na instruction they gave him instruction. He cannot do it. He cannot do it. Okay, if he can do it in Benin Republic, why not he do it in Nigeria? Why not he do it in Nigeria? If he go in Benin Republic, look my eye. Use your brain, logically. Don't be emotional about this. If President Tinubu can go to Benin Republic and bombard other country, why not he bomb in Nigeria? This is done too much. Let me leave it for. Wow. What a revealing secret. Oyeyemi pọ́jọ̀gbọ́n lẹ́yìn tí ń wò wá. Ó yé kọjá àlàyé tá tún lè ṣe lọ. Gbogbo àwọn eléyìí tá ń ṣe yìí mo fọlọ́run búra láti pé ìwọ̀nba àwọn tó ní làákàyè ṣàkíyèsí ni o. So that you won't be able to be troubling yourself too much on this country. Ó ní yọrẹ lẹ́nu púpọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Why can we run Nigeria as one of those things? I do tell people, anybody tí bá ń pariwo lórí ọ̀rọ̀ Nigeria tí ń jiyàn lórí ọ̀rọ̀ president, nìkan ló dá, kíní kan ló dá, kíní kan ní ọ̀dá, igbádógójì èrò wájà, òye Nigeria ò yó nítọ̀hún, ẹ pé wọ́n ẹ jẹ́ ká bá sọ̀rọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, before I can talk or I could talk about anything in life, do you know my first assignment? Màá kọ́kọ́ study kíní ọ̀hún dáadáa. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Tí nǹkan bá wọ́, á wo kí nìdí tó fi wọ́ bó ló ṣe wọ́. Mo study ẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Kí ni solution? Ẹ rí pé ńgbà ọ̀rọ̀ Yorùbá nation. Àjọ ń pariwo ni. Ńgbà tó yá mo wá padà, mo wá pé àwọn tó kù sákíyèsí. Kíní ọwọ́ kì bá ṣe ń ṣe lọ yìí. Ẹ já lo second thought. A lè fìjà gbà, a lè fìjà pín lórílẹ̀-èdè Nàìjíríà. Mo ní mo ti study Nàìjíríà dáadáa. First thing ni pé mo kàwé débì kan tó ní ntí ó bá sí nínú constitution ẹ lè lò fẹ́ ní other ẹ lè lò fẹ́ ní country. Ntí wọ́n sọ ni wípé òfin tó gbé orílẹ̀-èdè yìí kalẹ̀ lélẹ̀, òfin tá ń tẹ̀lé lélẹ̀ yìí. And that is the reason why we have Nigeria constitution. Àwa la search gbogbo Nigeria constitution, a rí àyè referendum ń bẹ. Referendum de lálá fẹ́ ṣe ká fi mọ̀ bóyá okay o, ṣé gbogbo Yorùbá ló ready pé ká kúrò lára Nigeria. Referendum ni kò dẹ̀ sínú constitution wa. Kí wá la ṣe? Long process ni. That is àwọn House of Rep
àwọn senate wọ́n ẹ̀sẹ̀ debate lórí ẹ̀ ẹ jẹ́ á fi referendum sínú constitution wa tán bá fẹ́ amend ẹ̀ bí ó dá o bó bá di lọ́jọ́ kan ọjọ́ kan tá a rí ẹ̀yà kan tá a rí àwọn egun kan tí wọ́n ní ìbágbépọ̀ àti ìbáṣepọ̀ àwọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà kò méso rere jáde mọ́ wọ́n fẹ́ lọ káfààyè referendum lẹ̀. àwọn tó kù bẹ̀rẹ̀ sí ní bú mi wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́lẹ̀ coward ọ̀dàlẹ̀ ẹ má bá sọ̀rọ̀ ẹ má ṣàṣírí fún mọ́ o. mo wò wọ́n pé oyè ilé ayé ò ṣe yáwọn èèyàn yìí báyìí torí tí wọ́n jẹ torí tí wọ́n tà torí follower lórí social media torí subscribers lórí social media torí monetization gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní against wọn bẹ̀rẹ̀ sí ní kẹ́yìn bò mí ogun táwí pọ̀ gbogbo ọmọ Yorùbá they were calling me here and there. Mr. Awikonko, if you don't have interest in Yoruba nation why can't you leave them let them do it. ẹ̀yin ò lè ṣe nìyẹn ẹ̀yin ẹ bọ́ sẹ́gbẹ́ kan ẹ má bomi tútù sí wọn lọ́kàn náà ẹ má ṣègbè ẹ má ṣàwò. mi ò sọ̀rọ̀ mi ò dẹ̀dẹ̀ tẹ̀lé wọn mọ́ torí pé once tèmi bá ti rí pé kò sójú ọ̀nà ibi tí mò ń rìn má padà ń bẹ̀. àsáàpù ni ń padà lójú ọ̀nà bẹ̀ mi tọ́jú ọ̀nà yẹn má lọ. wọ́n ń pe December kínní kan la máa gba Yorùbá nation mo ní kò sọ́nà ń bẹ̀. ń bọ̀ ọ̀rọ̀ òṣèlú dẹ̀dẹ̀ tí Bọ́lá Tinubu dé mo ní tó ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ́sídẹ̀ ọmọ ẹlòmíì ẹ lè látẹ̀lé àtúndò èkó àtúntẹ̀lé Tinubu wọ́n ní tá a jẹ là ń wá káàkiri n ò tí ì jẹ nǹkan kan lára Tinubu látìgbà náà gbogbo àwọn tá a jọ ṣe ń gbà náà n ò tí ì dá iná bẹ nìkan kan látìgbà tá a ti tàbújá dé títí dòní why mo wà fulfilled kí ni fulfilment mi ò ní pé mo tẹ̀lé èèyàn ó sì wọlé èmi kọ́ mo dìbò fún èmi kọ́ mo gbé débẹ̀ ṣùgbọ́n mo fún support pé ẹni nìkan la máa lè approach láti tébù kéèsì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mo fọlọ́n búra so now kí ni tí mo mú jáde ń bẹ̀ gbogbo àwọn tó ṣépè fún mi gbà náà wọ́n ti wá ń pariwo Bọ́lá Tinubu ọ̀ lónìí kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé mi máa kọ́kọ́ study nǹkan mo study ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ ni pé mẹ́tàlá Bọ́lá Ahmed Tinubu ò lè tún Nàìjíríà ṣe má expect too much from him wàá wà disappointed ilẹ̀ fi wà disappointed ilẹ̀ lómi fi ń ṣépè káàkiri lórí social media náà fi ń bú Tinubu yára ń díà because expectation yín ti pọ̀ jù lórí ó ti ga jù lórí ẹ̀ èmi ò expect nǹkan kan látọ̀dọ̀ ẹ̀ ní ó jẹ́ kó rí bákan lọ́dọ̀ mi lo and behold arajọ ni gbogbo wa ni mo fọlọ́n búra ara gan tún lè fẹ́ ní èmi gan ju majority àwọn tí ń pariwo lọ but I won't show it torí mo study situation life ń gbé kí nǹkan tó dáa yóò kọ́kọ́ bàjẹ́ àti pé tí nǹkan bá ti bàjẹ́ kọjá àlà kẹ́ ẹ tó rí tó ṣe yóò gba sùúrù àtọgbọ́n bẹ́ẹ̀ bá daléwó ní ìsẹ̀yìn if care is not taken ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ padà láti foundation ni because tẹ bá ń pàṣẹ lọ ńgbà tẹ bá tún ba débì kan lẹ́wọ̀ pé ẹ dẹ̀ ṣe mistake o ó dẹ̀ yẹ kẹ́ ẹ kúkú wo palẹ̀ gan block mélòó lẹ́yà fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ kúkú ṣe tán n tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu nù ká ní Bọ́lá Tinubu tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó ní Bọ́lá Tinubu tá a tètè ráàyè rọ́wọ́ Àbújá Nàìjíríà ò tí ì ní bàjẹ́ tó báyìí ọdún mẹ́jọ Buhari òun ó fi polúkúrú musu gbogbo nǹkan ni ibi tí problem wa ti bẹ̀rẹ̀ nu because nonchalant attitude ni Buhari fi ṣèjọba ọdún mẹ́jọ he doesn't know anything he doesn't care about anything gbogbo nǹkan bá ti gbé wájú ẹ̀ náà lọ́dà ntẹ́ bá ti lọ́dà ọ̀dà ntẹ́ bá ti ní ọ̀dà kọ̀dà. So that is the reason why tá a fi níṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Now majority wa tí ò wá study life a máa argue pẹ̀lú ara wa Peter Obi ni Atiku ni Ìgbàdógójì èrò wájà Tinubu ni meanwhile kò sí kankan nu wọn tó dáa ṣùgbọ́n Yorùbá ní tá a bá mú sàkọ̀tún tá a mú sàkòsì ìsàkúsà náà ni ó kù ń bẹ̀ wọ́n wá níbi tá a bá máa jẹ ọ̀bá sí
n tá a bá rí ńlẹ̀ lókù tá a jẹ. Bola Ahmed Tinubu la rí ńlẹ̀. ká ní bó ṣe wù wá ni ká la rọ́lọ́gbọ́n ọmọ kan tó jẹ́ ọ̀dọ́ tó kúnjú òṣùwọ̀n. bọ́ọ̀lù àǹbì o ẹ̀yin ọ̀dọ́ náà ò tún ní sọ́pọ̀tì ẹ̀ tún ní dìbò fún torí kò ní fún yín lówó. so mo máa ń sọ fáwọn èèyàn as far back as 2008 irọ́ 2018 ń pé tẹ́ bá fẹ́ kí Nàìjíríà ó dáa ó di ọjọ́ tẹ́ bá stop láti máa gbowó lọ́wọ́ olóṣèlú. ìgbà náà lẹ tó ní hope ni mo pè yín sọ pé tí Nàìjíríà ó dáa o ìgbà náà ni hope tó wà wípé orílẹ̀-èdè yìí máa dáa lọ́la. bọ̀tọ̀ olóṣèlú wá ó fún ọ lówó ọgbà àbí kó tó dìbò kọ́kọ́ tẹ́wọ́ gbowó ná ó ti gbowó ọjà rẹ̀ ọjà lọ́ta ó ti gbowó ẹ̀ kò yẹ kó complain mọ́ kò sépè tẹ́fẹ́ sẹ́fọ́ olóṣèlú yẹn kò lè mú láéláé. so torí pa wá study Nàìjíríà kò túmọ̀ sí pa a gbọ́dọ̀ ní lọ́kàn pé kò ní dáa torí pa afẹ́ kórílẹ̀-èdè Yorùbá ó yọ jáde lára Nàìjíríà torí pa kì í ṣe ara kan náà torí pa kì í ṣẹ̀jẹ̀ kan náà torí pa kì í ṣẹ̀yà kan náà torí pa àṣẹ ẹ̀sìn kan náà. ẹ mọ́ máa ń dè mí o pa àwọn kan join Christian àwọn kan join Muslim ẹ̀sìn ara wọn wọ́n ń ṣe because ẹ̀sìn méjèèjì kò help wa láti bí síbẹ̀ yẹn. ẹ foríjì mí o ẹ̀yin Christian ẹ foríjì mí ẹ̀yin Muslim ẹ̀sìn méjèèjì sẹ́ kò ràn wá lọ́wọ́ níbì kankan. ó ń fi kún yà àti ìpọ́njú wa ayé wa ni kò help wa. kí làwọn àfáà ń jẹ kí ni iṣẹ́ wọn tó ń jẹ kí ni iṣẹ́ pásítọ̀ kí wọ́n ń jẹ kò help wa. ẹ sọ̀rọ̀ àdúrà tá a ti gbà Nàìjíríà ìwónú ẹ̀ lọ́gbà ẹ má jà lọ bẹ̀ ọ́n. so ọ̀rọ̀ lórí àwọn Cabal Bola Tinubu náà sì gbọ́n ṣùgbọ́n àwọn gangan ń bẹ tí Bola Ahmed Tinubu lè ṣe ṣùgbọ́n tí ó bá kù gẹ́ngẹ́rẹ́ kó kúrò lórí àlééfà kò gbọ́dọ̀ gbìyànjú ẹ̀. àkàndọ̀rà òkòǹkò ọmọ kékeré ni mí lóòótọ́ ṣùgbọ́n mo gbìyànjú láti ṣe àwọn ìwádìí tó pọ̀. ẹ rí i pé ńgbà Yorùbá Nation fúnra mi mo jáde wípé nínú ìlú bíi 15 tí wọ́n pín orílẹ̀-èdè kan ṣoṣo ní ó fìjà pín ìyẹn náà ni Soviet Union tá a mọ̀ sí USSR. àwọn 14 tó kù ogun ni wọ́n fi pín. ẹ wá wò ó tán bá fogun pín kì í bẹ́tà fáwọn méjèèjì. apá kan ó rù sókè apá kan ó lọlẹ̀ pátápátá. ẹ mú North Korea àti South Korea ẹ fi wọ́n ṣàkàwé. ẹ mú Sudan àti South Sudan ẹ fi wọ́n ṣàkàwé. àtoríṣiríṣi orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fìjà pín tán fìjà lọ kì í san mọ́nà fáwọn méjèèjì papọ̀. orílẹ̀-èdè Nàìjíríà ò dẹ̀ lè jà èmi náà mo jáde mo sọ pé mo study Nàìjíríà dáadáa mo rí pa àlè jà mọ́. ńbo la fẹ́ fi ṣe meeting point ńbo láti jà ó lè kú ìjà ọ̀rẹ́ inú igbó wọn fọ́dọ́ rẹ̀ ń dò ní kò tí ì sí ti ń jọ́kadà kò tí ì sí ti ń jòfosùn kò tí ì sóhosù kò tí ì sí gbógbí kò tí ì sáwọn ìlú tí ń bẹ lójú ọ̀nà ọ̀rẹ́ ò tí ì tóbi tó bó ṣe wà yìí wọn ò tí ì ní bíríìjì sọ́rẹ́ lè gbà kan forí bọ́ǹbù já bíríìjì àwọn. sébìíní ni ó wàá gbà kéèyàn kan gbógun kọjá nílùú àwọn wọn kọ́lé onígíláàsì rẹpẹtẹ oríṣiríṣi báǹkì lójú ọ̀nà oríṣiríṣi kọ́ńpínì oríṣiríṣi mansion ẹnìkan wàá gbà kẹwàá kógun wọnú ìlú òun. ẹni tí ń kógun bọ̀ láti nọ́ọ̀tì ńbo ni ó kógun bọ̀ gbà wọlé Yorùbá ṣé Kogi ni ó ti dúró ni àbí yóò kọjá Kogi sínú Èkìtì kí náà fẹ́ gbé wá ṣé Kogi ló ń tọ̀ wọ́n ti dúró ta ni ó gbógun wọ̀lú Ìbàdàn látòkè Ọya tàbí láti ilẹ̀ Yíbò bó bá gbógun wọ̀lú Ìbàdàn bó ló ṣe jáde bó bá dúró sí Ìwó Ròdù ọmọ tí yóò ná wa ni
kò ju ódọ̀pù lọ àdódọ̀pù lẹ̀ lásán ni ọ̀nà géètì tán bá ti páàkì tírélà kan sójú ọ̀nà ń bẹ̀ àtọ̀nà tó wà o àtọ̀nà tó lọ o tírélà kọ̀ọ̀kan kan fi dábùú ẹ̀ ọ̀nà tẹ́ fi gun bíríìjì lọ sọ́nà Ìbàdàn tírélà kan ń bẹ̀ ń ọ̀nà tẹ́ fi sọ̀kalẹ̀ láti bíríìjì ọ̀nà Ìbàdàn tírélà kan ń bẹ̀ ń ọ̀nà tó lọ sọ́nà Ifẹ̀ tírélà kan ń bẹ̀ ń ọ̀nà tó tọ̀nà Ifẹ̀ wá tírélà kan ń bẹ̀ ń ọ̀nà tó lọ ọ̀nà Ìwó tírélà kan ń bẹ̀ ọ̀nà tá fi gun bíríìjì máa lọ sọ́nà Ọ̀jọ́ tírélà kan ń bẹ̀ ń ọ̀nà tá fi sọ̀kalẹ̀ láti bẹ̀ tírélà kan ń bẹ̀ ká máa wu ẹni tó kógun wá bí ó ṣe ráàyè lọ bí ó ṣe escape jáde kúrò ń bẹ̀ mo rí i pé a lè jà ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ará Lẹ́kì àtàjà ṣé wọ́n lè gbà kógun ọwọ́dọ̀ àwọn níbi tẹ́ ẹ ti máa rí ilé 1 billion naira ilé 2 billion naira ilé 3 billion naira mansions lóríṣiríṣi tó jẹ́ pé ògèdè àdó olóró kan péré yóò jẹ́ túútú yóò sọ deruku lásán they will never pray for war tó bá wá rí tó ṣẹlẹ̀ sí Iran tó ṣẹlẹ̀ sí Syria tó ṣẹlẹ̀ sí Lebanon tó wo ọwọ́ kékeré tó ra bà wọ́n Qatar tó wo ìjà Israel àti Palestine lórí Hamas ó ń tọ̀hún ẹni tó wo ìjà Russia àti Ukraine kò ní sọ pé kógun ọ wá mo ní Nàìjíríà ò lè jà àti yọlẹ gbogbo afẹ́ gun car tó nice afẹ́ sùn nínú ilé tó make sense sẹ́mi lẹ́sọ̀ pé kí n wá gbébọn lọ́la nísìnyí tí wọ́n á dá yín lóhùn àbọ́lọ́ ń fẹ́ kọ̀ yín ni ìbéèrè tí ń béèrè lọ́wọ́ yín ni pé sọ́wọ́ ń ro ẹ̀yìn gangan ni wọ́n ní kẹ́yìn ọmọ jà gbogbo alárọ̀ ọmọ wa lọ léèwé afẹ́ kan di dókítọ̀ kan di lọ́ọ̀yà kan di ẹnjìníà kan di nǹkan ta ni ó wà gbé AK-47 lọ́mọ tiẹ̀ lọ́wọ́ pé kò ní sọ lójú ogun ayé ti kúrò ní gbogbo yẹn lọ́jẹ̀ ń wo wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pínpín a lè fi jà pín nǹkan ẹyọ kan tá a lè fi pín òun náà ni referendum mo advice yín gbà náà ẹ̀ gbà ni mo láwọn olóṣèlú ń wá ipò òṣèlú ní moment yẹn ẹ já negotiate pẹ̀lú wọn ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Senate a fẹ́ nǹkan méjì lọ́wọ́ yín ẹ má fún wa lówó ẹ tọ́jú owó yín a fẹ́ kẹ́ bá wa fi referendum sínú constitution Nàìjíríà wọ́n tó fẹ́ lọ House of Rep a fẹ́ kẹ́ bá wa fi referendum sínú constitution Nàìjíríà torí tí ó bá pé wa mọ́ ká lè sọ pà ń lọ kò sẹ́ni tó dáǹgbà náà kálukú ń tẹ́wọ́ gbowó ní 5,000 10,000 ṣé ẹ̀ tí ì ná tán nígbà náà wọ́n ti kó mi ìdè báyìí election tó ń bọ̀ 2027 wọ́n ó tún fún yín lówó ẹ̀ tún gbà á ẹ̀ tún jẹ̀yẹ̀ ẹ̀fọ́dún mẹ́rin ẹ̀ máa complain ẹ̀ máa ṣépè fún Tinubu wọ́n fáwọn governors lówó rọ̀gùnrọ̀gùn kò yọ sí wa lára ń state kò dẹ̀ lè yọ sí wa lára ń state torí pé governor kọ́ ni ó bọ̀ wá nǹkan amáyédẹrùn ní gómìnà ó fowó ìlú ṣe nǹkan amáyédẹrùn mélòó la wá ń rí nínú ìlú but still ọdún mẹ́rin gómìnà ń wá gómìnà ń lọ ọdún mẹ́rin sẹ́nítọ̀ ń wá sẹ́nítọ̀ ń lọ House of Rep member ń wá wọ́n ń lọ alága ìjọba àbílẹ̀ gan wá wọ́n ń lọ èmi ò lágbára láti stop wọn ẹ̀yin náà ò lágbára láti stop wọn á kàn mọ́ complain lórí social media náà ni táwa ni Cabal ta ló ń pàṣẹ kí wọ́n lọ jíyàn gbé àwọn wo ni ń kó èrè lithium nínú Old Ọ̀yọ́ National Park àwọn wo ló ní ká máa jíyàn gbé káàkiri tí wọ́n wá fi sọ́ diṣẹ́ ṣé gbogbo àwọn nǹkan yìí máa dópin àbí ò ní dópin ọjọ́ wo ni ó dópin ọ̀nà wo ni ó gbà dópin ẹ̀yin ọ̀mọ́ èmi náà mọ̀ á ti wà nú ọkọ̀ Nàìjíríà Báyọ̀ Adégbóyèga of blessed memory ọkọ̀ olórin jò ní ọkọ̀ Nàìjíríà mọ̀rẹ́ lójú agbami ta ni yóò tu ọkọ̀ yìí dé èbúté ayọ̀ ó wá tún kọ́ lórin òdòdó nígbà orílẹ̀-èdè léèké ká fìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga á lè fìmọ̀ ṣọ̀kan Nàìjíríà pé káwúsá Fúlàní Yorùbá Ìgbò Niger Delta kan fìmọ̀ ṣọ̀kan kò possible òdòdó nígbà orílẹ̀-èdè léèké ká fìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga nínú ẹbí mi níbi iṣẹ́ mi
àti lórílẹ̀‐èdè mi alátúnṣe ni mo fẹ́ jẹ́. Nàìjíríà ń mọ wá ìlọsíwájú rẹ, gbogbo àwọn tá a wà lọ síwájú Nàìjíríà sáwà gan lọ wájú báyìí. Gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà èmi ṣèbó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà mo ṣèbó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Àìṣòdodo, ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àwọn ló ń yọ wá lẹ́nu. Orílẹ̀-èdè tọ́lọ́run dá ní afúnni, nípa ìṣòdodo wọ́n ti sọ wá dà tọrọ jẹ. Ọ̀rọ̀ tó yẹ ká pín díẹ̀díẹ̀ kó kárí, mo ṣe báwọn èèyàn díẹ̀ o wọ́n ti fọ̀nì rú gbẹ́sẹ̀ lé. Ọgbọ́n ń bẹ lórí, ìwé ẹ̀rí ń bẹ lọ́wọ́, okun ń bẹ lára, a ò mọ̀ rí sẹ́ẹ̀fì ṣe. Múra ọ̀rẹ́ kó tó rílẹ̀ èdè rẹ ṣe o. Múra ọ̀gá kó tó rílẹ̀ èdè rẹ ṣe o. Ohun àfoníṣe ìtàn bó dọ́là, ohun àfoníṣe ìtàn bó bá dọ́là o. Ṣe eré kàròyìn rẹ sí rere. Àwọn tó ṣe eré àrántí wọn sí rere gan mọ́. Kọ́lọ́ ń ṣàánú wa ní Nàìjíríà. Àkàndọ̀ra Awíkóńkó bá wí tòní tọ̀la kẹ́ni mọ́ ní òní torí ẹ̀kọ́ jáwọ́ o. A ní iléeṣẹ́ ológun apẹ̀rẹ̀ one giant of Africa. A ń ṣẹ̀ṣẹ̀ nílò ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ ọmọ ogun ránṣẹ́. Ṣé nǹkan ò tí mọ̀ ṣe wá? Níbo la giant sí? Libya ò ránṣẹ́ ogun, ò ránṣẹ́ ìrànlọ́wọ́ sí Amẹ́ríkà. Côte d'Ivoire ò ránṣẹ́ ìrànlọ́wọ́ sí wọn o. Benin Republic ilẹ̀ ńlẹ̀ ń bẹ ò ránṣẹ́ ìrànlọ́wọ́. Niger ò ránṣẹ́ ìrànlọ́wọ́, Cameroon ò ránṣẹ́ ìrànlọ́wọ́, Nàìjíríà ní ránṣẹ́ ìrànlọ́wọ́ káàkiri kí wọ́n tó lè ṣẹ́gun àwọn onísùnmọ̀mí. tó oríṣiríṣi èèyàn ní jẹun lábẹ́ ìgbésùnmọ̀mí àti ìjínigbé. Àwọn ọmọ tí wọ́n jí kó ní oríire local government, àwọn ọmọ 39 àti olùkọ́ 6 tá a sì ń wá látọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026. Àti èrè wọn o, àti ìgbúrò wọn o, àmọ́ bí wọ́n wà pàtó, àti ìmọ̀jọ́ tààrí wọn, àti ẹ̀mọ̀ bọ́yá rí wọn. Jésù Olúwa wa, Tekbir, Allahu Akbar. Àwọn olórùmọ̀ ò ní fi wá sílẹ̀ o, oorun ayọ̀ lẹ́sùn o, ànítójú ohun dójú kó o. Sọ yẹ kí n gbà pè ṣá. Bọ́yá ara àwọn tó mọ Cabal. Ìṣẹ́jú méjì péré. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Bóyá rí àwọn tí wọ́n mọ Cabal tí wọ́n lè sọ fún wa. Hello sir. Hello sir. Bola Tinubu gan ẹ mọ̀ ẹ́ pé Cabal wà. Hello, ṣé ń gbọ́ mi? Mo wà pẹ̀lú yín sir. Nígbà tí kò tí ì sí lórí oyè, ṣé mọ̀ ẹ́ pé wọ́n dànù sẹ́gbẹ́ kan nígbà yẹn. Bẹ́ẹ̀ni. Àwọn Cabal sẹ́gbẹ́ tó jẹ́ pé òun náà wá rí ẹ̀rọ ẹ̀ tó ń bá fi lè sọ̀rọ̀ rẹ́ wọ́n á pa òun kò yá sọ̀rọ̀ mọ́ ní gbogbo ìgbà yẹn. Odidi ọdún 3 ni Buhari ò fi yọjú sí. Wọ́n jẹ́ lọ́rọ̀ Buhari. A ò ní ìjùbọ́ ìlọ́lọ́